Welcome to Learn Yorùbá with Ifeoluwa. To my new subscribers, thank you for subscribing. To my returning subscribers, you guys are the best. Thank you for subscribing. Today we'll be talking about the wrong proverb in Yorùbá. We'll be correcting wrong proverb in Yorùbá language. Lónìí a máa sọ̀rọ̀ nípa àwọn àṣìpá òwe ní ilẹ̀ Yorùbá. Àṣìpá òwe ní ilẹ̀ Yorùbá. Òwe àkọ́kọ́ tí a sọ̀rọ̀ nípa rẹ̀ ni òwe tí ó sọ wípé ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí kò tó ohun àáyàdá bẹ́. Ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí kò tó ohun àáyàdá bẹ́. Ẹ gbọ́, tí a bá fi àdá bẹ́ ìtì ọ̀gẹ̀dẹ̀, kí ni a fẹ́ ṣe sí? Ṣé ọwọ́ la fẹ́ fi bẹ́ ìtì ọ̀gẹ̀dẹ̀ ni àbí olóhùn mìíràn la fẹ́ lò? Bí àwọn Yorùbá ṣe ń pa òwe yìí nìyí, ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí kò tó ohun à ń lọ àdá bẹ́. Ìyẹn ni wípé bí àdá yìí bá kú, a lè fi bẹ́ ìtì ọ̀gẹ̀dẹ̀. Kò tó ohun tí à ń lọ àdá láti gé, kò tó ohun tí à ń lọ àdá láti bẹ́. Nítorí pé àdá yìí kú kò kú, a lè fi àdá náà láti bẹ́ ìtì ọ̀gẹ̀dẹ̀. Ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí kò tó ohun à ń lọ àdá bẹ́. Ajá tí yóò sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Rárá o, kì í ṣe pé ajá tí yóò sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Ajá tí yóò sọnù kò ní gbọ́ ìfé ọdẹ. Kì í ṣe pé ajá tí yóò sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ o. Èkùrọ́ lalábàákú ẹ̀wà. Ó ní àṣìpá òwe tí àwọn Yorùbá máa ń pa. Kì í ṣe èkùrọ́ lalábàákú ẹ̀wà. Èkùrọ́ lalábàákú ẹ̀wà. Kì í ṣe èkùrọ́ lalábàákú ẹ̀wà beans rárá. Èkùrọ́ lalábàákú ẹ̀wà, that's beauty. Èkùrọ́ lalábàákú ẹ̀wà. Dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Kì í ṣe bí àwọn Yorùbá ṣe ń pa òwe yìí nìyí o. Dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Ìyá ọ̀kẹ́rẹ́ kì í ṣe ìyá ọ̀kẹ́rẹ́. Dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Ara rẹ̀ lára rẹ̀ ṣòkòtò ọlọ́pàá. Rárá, kì í ṣe ara rẹ̀ lára rẹ̀ ṣòkòtò ọlọ́pàá. Bí àwọn Yorùbá ṣe ń pa òwe yìí nìyí, ara rẹ̀ lára rẹ̀ ṣòkòtò onípá. Àrùn kan wà láyé àtijọ́ tí ó jẹ́ ipá fún àwọn ọkùnrin. Kì í ṣe ṣòkòtò ọlọ́pàá, ara rẹ̀ lára rẹ̀ ṣòkòtò onípá. Bí Ṣàngó bá ń pàràbà tó ń fagi ìrókò ya bíi tìgì ńlá kọ́. Kì í ṣe bí àwọn Yorùbá ṣe ń pa òwe yìí nìyí o. Bí Ṣàngó bá ń pàràbà tó ń fagi ìrókò ya kì í ṣe bíi ti igi ńlá kọ́. Ohun tí ó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ. Kì í ṣe bí àwọn Yorùbá ṣe ń pa òwe yìí nìyí o. Ohun tí ó wà lẹ́yìn ọfà ó ju òjé lọ. Ohun tí ó wà lẹ́yìn ọfà ó ju òjé lọ. Ní ayé àtijọ́ tí wọ́n bá yáwó lọ́dọ̀ àwọn tí ó lówó, tí wọ́n wá sọ pé kí ọmọ wọn wá sìngbà, ìyẹn ni pé kí wọ́n lọ fi ọmọ ṣọ́fà lọ́dọ̀ olówó. Eléyìí ni à ń sọ nípa rẹ̀ o. Tí ọmọ náà tí wọ́n bá ti ń rán níṣẹ́, wọ́n lọ láàárọ̀, wọ́n rán níṣẹ́, ó ṣiṣẹ́ tọ̀sán. Bí àwọn ibi tó yẹ kó fi ìrìnsẹ̀ lọ, wọ́n sọ wípé kí ó fẹsẹ̀ rìn lọ síbẹ̀. Wọ́n rán níṣẹ́ lálẹ́, lóru, ní gbogbo ìgbà wọ́n ṣà ń rán níṣẹ́. Tí ọmọ yìí wá ń rò bóyá wọ́n fi ìyà jẹ òun, àwọn ènìyàn á sọ fún un wípé ohun tí ó wà lẹ́yìn ọfà tí òun ṣe yìí ó ju òjé lọ. Ní ayé àtijọ́ bí wọ́n ní ìdíje, ẹni tí ó bá pegedé jù lọ, wọ́n á fún un ní ohun tí à ń pè ní òjé. Àmì òjé, ìyẹn ni àmì ẹ̀yẹ. Àmì òjé, wọ́n á fún un ní àmì òjé wípé òun ni ó pegedé jù lọ ní àárín àwọn tí ó díje. Òun ni wọ́n wá sọ fún wọn wípé ohun tí ó wà lẹ́yìn ọfà yìí ó ju òjé lọ. Ìyẹn ni àmì ẹ̀yẹ òjé yẹn wípé ó jù lọ. Nítorí pé ọmọ tí ó bá ń ṣe ọfà lọ́dọ̀ ènìyàn, nígbà tí ó bá ṣe ọfà tán tí ó bá kúrò níbẹ̀, ó ti mọ àwọn ènìyàn tí olówó yìí mọ̀. Bí olówó yìí máa ń rán jáde, á ti mọ àwọn ènìyàn. Tí ó bá kúrò níbi ọfà tí ó wà, yóò rí àǹfààní àwọn ènìyàn tí ó ti mọ̀ nípasẹ̀ olówó yìí, yóò fi ní àǹfààní ìyẹn tí ó bá mọ̀ lò. Ọmọ ọsàn ní kó pọ́npọ́ báyà rẹ̀. Kì í ṣe bí àwọn Yorùbá ṣe ń pa òwe yìí nìyí o. Ní ilẹ̀ Yorùbá, a lè ká ọsàn, a lè gungi ọsàn, a lè já ọsàn. Ọmọ ọsàn ní kó pọ́npọ́ báyà rẹ̀. Àṣìpá òwe ni èyí o. Bí Yorùbá ṣe ń pa ni wípé ọmọ òsè ní kó pọ́npọ́ báyà rẹ̀. Ọmọ òsè ní kó pọ́npọ́ báyà rẹ̀. Igi òsè yìí jẹ́ igi tí ó ga
tí ó jẹ́ wípé a kò lè gún, a kò lè lo igi tí ó gùn láti ká. Ohun tí wọ́n máa ń ṣe ni wípé wọ́n máa ń ju igi àbí ohunkóhun tí wọ́n mọ̀ wípé wọ́n lè fi ká osè yìí ni wọ́n máa ń jù lù. Ó ní Yorùbá fi wá sọ wípé ọmọ osè ní ń kó pónpó báyà rẹ̀. Ọmọ àjànàkú kì í ya àrá. Rárá, kì í ṣe bí àwọn Yorùbá ṣe ń pa òwe yìí nìyí o. Ẹni tí ó ga ó lè bí àràrá, ẹni tí ó kúrú ó lè bí àràrá. Ohun tí wọ́n sọ ni wípé ọmọ àjànàkú kì í ya ìrá, kì í ṣe ọmọ àjànàkú kì í ya àrá o. Ọmọ àjànàkú kì í ya ìrá. Ọ̀pẹ̀kẹ́tẹ̀ ń dàgbà, inú ọmọ Ádámọ̀ ń bàjẹ́. Àti ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ àti ọ̀pẹ̀kẹ́tẹ̀ ìkan ni wọ́n, nítorí pé ìparójẹ ni ó ṣẹlẹ̀ níbẹ̀. Ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ ń dàgbà, inú ọmọ Ádámọ̀ ń bàjẹ́. Kì í ṣe bí Yorùbá ṣe ń pa òwe yìí nìyí o. Ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ ń dàgbà, inú adá imọ̀ ń bàjẹ́. Ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ ń dàgbà, inú adá imọ̀ ń bàjẹ́. Nígbà tí ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ wà ní kékeré, adá imọ̀ lè fi ọwọ́ rẹ̀ kó fi ṣe ohun tí ó bá fẹ́ ṣe. Ṣùgbọ́n nígbà tí ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ bá ti dàgbà, ó máa nílò láti gún tàbí kí ó wá ohun tí yóò fi ṣe ohun tí ó bá fẹ́ ṣe lórí rẹ̀. Òun ni wọ́n fi wá sọ wípé ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ ń dàgbà, inú adá imọ̀ ó ń bàjẹ́. Nítorí pé kò lè fi ọwọ́ rẹ̀ ṣe ohun tí ó bá fẹ́ ṣe níbẹ̀ mọ́. Yóò nílò láti gún tàbí kí ó wá ohun tí yóò fi ṣe. Ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ ń dàgbà, inú adá imọ̀ ń bàjẹ́. Ẹ ṣeun gidi gan tí ẹ darapọ̀ mọ́ wa fún ẹ̀kọ́ ti tòní. Ẹ má gbàgbé o, kí ẹ fẹ́ràn ohun tí à ń ṣe níbí, kí ẹ sì wá àwọn ènìyàn láti darapọ̀ mọ́ wa. Mo nífẹ̀ẹ́ yín, kò dẹ̀ sí ohun tí ẹ lè ṣe sí.